Ẹríwá bí ti àtijọ́ ẹ̀yin ará mi nílé ẹ̀kú òwúrọ̀ níbi tí ẹ ti ń gbọ́ mi. Orí ètò ẹ̀yin la wà báyìí. Ẹríwá bí tàtijọ́ àwàlà ò sí bábọ́ bí tàtijọ́. Ìyìn ni mo fẹ́ kẹ máa gbọ́ bí arákùnrin yẹn bó ṣe ń fi orin yìn tó fi èdè tó fi ń bá Ọlọ́run sọ̀rọ̀ tó dẹ̀ fi ń yin Olúwa. Nítorí pé nínú ìyìn báyìí ni Ọlọ́run gbé. Nínú ìyìn báyìí òun ni ìtúsílẹ̀ wà. Ẹ máa bá mi ká. Ajọ wọlé wò ní àgbàjá ẹ̀líkà yìí, ọgọ́sọ̀ ní ọgọ́sọ̀. Jésù, mo tọrọ ayé ló sẹ́lẹ̀bírétì rẹ̀ o bàbá. Yíba, Jésù Olúwa, ó tó ayé jùlọ rẹ̀ o. Ìwọ tó igi àtẹlẹ kú. Jésù Olúwa, ó tó ayé jùlọ rẹ̀ o. Jésù Olúwa, ó tó ayé jùlọ rẹ̀ o. Ìwọ tó igi àtẹlẹ kú. Jésù Olúwa, ó tó ayé jùlọ rẹ̀ o. Ìwọ tó igi àtẹlẹ kú. Ó ṣe ó ṣe Jésù ó ṣe ó. Tàtijọ́ ọmọ mẹ̀rí wà bíi tàtijọ́. Nínú ìyìn ni ìtúsílẹ̀ wà gẹ́gẹ́ mo ṣe sọ fún yín àyàn ara mi. A máa yànnà náà méjì mẹ́ta tí ìyìn ṣiṣẹ́ lé lórí. Ọmọkùnrin kan wà ní ọjọ́ kan, ó jòkó sí pálọ̀ rẹ̀, ó mú orin ìyìn sí ẹnu, ó bẹ̀rẹ̀ sí ní kó orin ìyìn tí à ń sọ yìí. Ní àìmọ̀ wípé àwọn kan ti wà níbì kan tí wọ́n ti ránṣẹ́ gidi sí láti yà á ní wèrè, bó sì ti ń kó orin ìyìn yìí. Ẹ wò ó ni àṣìlójú ní ṣìgìdì wà ní iwájú rẹ̀, ṣìgìdì yìí sì la iná. Ìyìn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n bá rí bẹ́ẹ̀ làtẹ̀sí wá. Ẹ ṣe ọlọ́run o. Ẹ ṣe àtẹ̀sí wá o. Ẹ ṣe ọlọ́run o. Ẹ ṣe orí ilé wa o. Ẹ ṣe ọlọ́run o. Gidi yìí gbiná ní iwájú rẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọmọbìnrin kan wà, ó ní ìṣòro ráńpẹ́ kan, ó wà nínú ilé pẹ̀lú omijé lójú. Àtilẹ̀ mọ ẹ̀mí tó sọ sí lọ́kàn, ó bẹ̀rẹ̀ sí ní kọrin yìí. Nípasẹ̀ rìn yìí, àìsàn tí ó wà lára rẹ̀, ó gbiná sọnù. Ìyìn ní agbára púpọ̀, nínú ìyìn yìí ìtúsílẹ̀ wà, nínú ìyìn ní dáǹdé wà, nínú ìyìn ní orin ọpẹ́ wà, ní ìyìn wà ní ìgbàlá wà. Ẹ̀yin ará mi nílé, ẹ jẹ́ ká máa yin Olúwa. Kò sí ohun tó dàbí kí a yin Olúwa. Má jẹ́ kí ìṣòro kan borí ọkàn débi tí wàá sọ pé òun fẹ́ lọ pokùnso. Ẹnikẹ́ni tó bá pokùnso, á jìyà láyé, á tún jìyà ní ọ̀run. Torí náà, ẹ jẹ́ ká máa yin Olúwa. Ẹríwá bíi ti gbá ni, ọba ẹríwá.